tìmíṣẹ́ ilé ayé yìí àwọn èèyàn ń fẹ́ kéèyàn ṣoríire jẹ́ sì ṣe success don dey enter your way they go wan block your way but they no fit block my way. ṣé ẹ rí this song ijó ṣàkúṣàkù ìdí àmọ́ 10 song tí mo fi yáwó ní last 2 years. orin yẹn tí wàá wà nù orin tí mo fi yáwó ẹ̀hàn káà tó máa ń forin yáwó dey play ìjókòó síbẹ̀. àwa ń fi orin tá a kọ a máa fi ń yáwó òun ni mo ṣe ń kọrin lójoojúmọ́ ìgbà tí mo gbọ́n. ilé òṣùpá ẹ̀ ó kàn tóbi ni mo pé kún orin lọ́gbé síkùn ni pé ká máa yọ ká máa àṣejápalẹ̀ gbé síkùn ẹ láwọn aláìwèrè yòówé rẹ́pọ̀ lọ́wọ́ tèmi náà sáàmọ̀ wèrè ló bá dé mo ti wèrè bọ̀ ṣé wèrè tẹ́ ti ṣe ní sáìdì tí ó dìde sí yẹn wèrè tí ọgọ́dẹ òwe tó ń lo wèrè ó jì before IG ẹ sáwọn pé wèrè ọmọ eke yàtọ̀ sí wèrè àgbààgbà tó gbà ó máa dàgbà yá o wèrè tó ń lo bẹ́ǹsì wèrè tó ń lo ṣẹ́fólẹ́tì fújì lẹ̀ kọ́ hip hop lèmi ń kọ́ o ẹ dà mí mọ́mọ́ tọ́ àbí ká yọ tí ń sọ́tọ̀ o ṣé máa dà mí mọ́mọ́ tọ́ àbí kí n yọ tí ń sọ́tọ̀ ẹ gbé fàlàjì ọ̀gá ni Paso ṣé Paso kò yọ mí rí ó dà mí mọ́mọ́ tọ́ for life. ọ̀gá wa bẹ́ àgbẹ̀ ni ọ̀gá ní bọ́dì ẹ̀ ń ṣeré ẹ̀yìn àtòkò abalẹ̀ jẹ́ èkó láwà. ẹgbẹ́ ẹ̀fẹ́ fi mí trend Saheed Òṣùpá ṣé mọ̀ ń gbọ́ bá ara wọn ní mí ni Ọbàtálá ló ń gbẹ́kùn mi bó bá tiẹ̀ jẹ́ jápà lẹ́yìn gbé síkùn mo rò pé orin ló ń bẹ níbẹ̀ ni ń gbé kájọ máa ṣe copyright ká máa yọ lọ bàbá àtọmọ tẹ́bà ti dà mí mọ́mọ́ tọ́ ẹyọ tí ń sọ́tọ̀ káyọ̀ tí ń sọ́tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ bá tiẹ̀ lọ má yọ bátìrì mi lọ ṣé gbọ́ did you hear me please Saheed Òṣùpá Pasuma ò ṣe bẹ́ẹ̀ bá ṣe ń yọ lọ́dọ̀ yín la yọ lọ́dọ̀ Pasuma mo yọ bíi 3 ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́dọ̀ Pasuma káàkiri wọn ò ṣe bẹ́ẹ̀ tó bá jẹ́ pé Balaji ṣe bẹ́ẹ̀ kọ́ ẹ ti fuck up 4 + 4 na fuck up ẹ ti fuck up jàre ẹ̀yin ta ní ká dá ìmọ̀ bàbà tọ́ sẹ́yìn ní dádì mi ni I don't know my surname yes na mi mọ dádì mi àwọn pé ìdádì ń sìn. ẹ̀yin fáǹsì mi number 1 the song I drop ijó ṣàkóṣàkó the title is not your title àwa lọmọ ṣàkóṣàkó wọn á nìyẹn tú òjú pé kórọ́ọ̀sì wà nù orin bridge wà nù orin hook wà nù orin verse wà nù orin jọ ní just bridge I only use èmi lọkùnrin mẹ́ta in that bridge then I don't use your beat I'm in pain clay tv ní kọ́ lọ yẹ orin mi tí mò ń dúró dowó ẹ wá ní kọ́ just take it down ta ni distributor yín okay now my distributor now dey tell me now say una don take that song down mo wá lọ wo orí Spotify mi I check it myself mi ò rí orin ṣé ń bẹ́ ni àbí kọ́ bẹ́ẹ̀ yín tẹ́ bá ti ń ṣe bẹ́ẹ̀ stop ṣe bẹ́ẹ̀ o a gbọ́dọ̀ máa ṣoríire lára yín o so ìjàpá lẹ gbé síkùn kò kí ń ṣorin ó kàn rò pé ikùn aláyé so náà ní ìta ló fẹ́ sọ padà inside 10 song tí mo fi yáwó you say make dem take 1 song down ìyẹn ijó ṣàkúṣàkù now ta ló fẹ́ sọ gbèsè yẹn ẹ sọ̀rọ̀ music Spotify ẹ bá a dá sí ṣé kò sí lọ́yà mẹ́ kò sí understand don't worry I don't use your beat. ẹ̀yin bá ń sinmi ẹ sọ fún àgbà tí ó bá gbà ó máa dàgbà yà àgbàlagbà tó ń ṣe lágbàlagbà tí wọn fẹ́ kí ọmọ inú wọn kọ́ jẹ wá ń fẹ́ yí kwánú àgbàlagbà tó ṣe lágbàlagbà tí ó fẹ́ kọ́mọ inú ẹ̀ jẹun bí ó bá jẹ́ kọ́mọ inú ẹ̀ jẹun ọmọ inú ẹ̀ yí kwánú ẹ̀ ní pẹ́ yí kwánú. ta ló ní kẹyọ mo máa pe lọ́yà àgbọ̀n mẹ́rin ló máa pàdé kóòtù o ta ni who is your distributor why did you remove my song I only use bridge 4 line inside 100 bars in your bars I only use 4 bars full song èmi ni mo write here èmi kan ẹjọ́ tí kò gbọ́ gangan ẹjọ́ tó lọ èmi lọkùnrin mẹ́ta yẹn mo kàn rọra yọ ni nínú pátá yẹn ṣé ẹ fẹ́ káwọn ọmọ kéékèèké kan máa fi ń ṣe motivation ni kan fi ń gòkè tó bá rí bẹ́ẹ̀ ẹjọ́ o